kẹ̀. Mo ní mo kí gbogbo pédépédé lágbàáyé o. Mo ní ọlọ́dún ló gbé mi jáde lóde tòní. Mo ní ẹ wá bá mi kí. Mo ní ẹ wá bá mi kí Agúnlẹ́yìn dúró. Mo ní ẹ wá bá mi kí Sweet 16. Mo ní tó pọ́dún kan sí lónìí o. Ọkọ̀ Olúfúnkẹ́ o. Mo ní Olúfúnkẹ́ dá lẹ́wà ó dá níwà wọn lọ́mọ rẹ̀ lọ Olúfúnkẹ́ o. Ó ní jàǹkẹ́ voice sọ́lá gbọ́kọ̀ lórí ni mi ó ní wọ́n bá mi kọ́kọ́ mi o. Ó ní wọ́n bá mi kádé orí mi. Ó ní wọ́n bá mi kí ìfẹ́ ayé mi o. Wọ́n bá mi kẹ́ni tó múnú mi dùn lójoojúmọ́ o. Ó ní wọ́n bá mi kí sugar in my tea. Ó ní wọ́n bá mi kí ìdùnnú mi tí ń sọdún lónìí o. Mo ní ìlú ró kánkán. Mo lórí ewì jáde lẹ́nu mi nítorí Adétòkunbọ̀ Adémúìwá o ọmọ Vincent. Mo ní Ondo ní ilé o. Mo ní mo mọ̀ bọ̀ tí kò kí ilé bàbá tó bí ọlọ́mọ ìfọ̀rẹ́ nílé yín o. Mo ní mo mọ̀ bí wọ́n ti ń kẹ́ àwọn bàbá rẹ̀ tí wọ́n fi ń yọ ìlàpò. Mo mọ̀ tí ń kẹ́ àwọn bàbá rẹ̀ tí wọ́n fi ń ná dọ́là. Mo ní máa gbọ́ o. Wọ́n kí ọ̀bí ọlọ́gbọ́n ẹrú o. Wọ́n kí ọ̀bí oníwọ̀n ọgbọ̀n ìwọ̀ fa o. Mo ní ṣe bí wọ́n lọ́mọ Ondo ẹ̀gí o. Ondo ẹ̀gí. Mo ní bẹ́ẹ̀ náà ni ọmọ Awúrìn tún ìran. Èjì ni yàrá alágbẹ̀dẹ o. Ondo ọmọ rẹ̀ yín jẹ́jẹ́ o. Ọmọ rẹ̀ yín jẹ́jẹ́ Ògún ní gbé bẹ́ẹ̀ náà ni o. Mo ní bàbá lẹ́yìn o jájá mọ́ jàjà o. Mo ní jàjà làwọn mọ̀ pé ní o. Ondo tí ò gbọ́dọ̀ jẹ̀wé ẹran tí ò sì gbọ́dọ̀ jẹ gbòǹgbò ibẹ̀. Mo ní Ondo mẹ́ta ìlà mẹ́ta ni. Ondo mẹ́fà ìlà mẹ́fà ni. Ondo ẹ̀gí o. Ọmọ ẹ̀kí mògùn. Oníṣe báyìí lára alágbẹ̀dẹ ọmọ Awúrìn tún ìran. Alágbẹ̀dẹ kókó jẹ́ gbowó lọ́wọ́ bàbá tẹ̀yìn. Ẹ̀yin lọmọ arọ́kọ̀rẹ̀ lù gbẹja o. Oníṣe báyìí náà lọmọ rọ́wọ́ níjà alágbẹ̀dẹ ọba rọ́wọ́ àti ọlọ́kọ̀ àtàládà. Gbogbo wọn ni wọ́n mọ̀ sọ lọ́nà oko. Ọmọ fínà o. Lọ́jọ́ alágbẹ̀dẹ ò bá rí náà fi. Ẹ̀wọ̀n lé èjì gbọ̀kọ́ o, èjì gbàdà. Mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ wọn nílùú Ondo ẹ̀gí o. Ẹ̀yin lọ́mọ rẹ̀ yín dáadáa o. Ondo Akim Ògún ní yín o. Ṣé bẹ́yìn lẹ máa ń jàjà torí? Bẹ́ẹ̀ náà ni o. Ire ni mo Ògún náà pè é bàbá tó bí ọlọ́mọ o. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ àtọkọ̀ níbi owó ń gbé ń so. Mo ní bẹ́ẹ̀ wọ́n sọ́rùn gbẹ̀ngbẹ̀ àlè. Ire mo Ògún ará alágbẹ̀dẹ o. Ọmọ wúlẹ̀ wowó. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ yáwó ológun o. Mo ní méje lògún tí ń bẹ lé bàbá tẹ̀yìn Ògún alárẹ̀ ní jàjà. Mo ní Ògún onírè ní jàgbò. Ológun kọ́lá ní jẹ̀gbìn o. Mo ní Ògún ọ̀màlàmọ́là ní jẹ kúrú funfun. Mo ní Ògún wàdò ẹja ní jẹ. Ògún gbẹ́nàgbẹ́nà odògì ní jẹ. Ògún wájàwájà ń kọ́ sukusuku ẹja ní jẹ. Ondo Akim Ògún nílé o. Ẹ̀yin lọ́mọ jàjà torí. Ọmọ amúlà méjì sójú ṣẹ́gi. Mo ní máa gbọ́ ire ló máa rí ọ̀mà ní báwọn fojú rí bí lọ́nà lọ́hùn ọba ìṣeré wà ní báráyé ní lágbára ṣe dùnmọ̀ rẹ̀. Gíga lọ́wọ́ yọjọ́ ní gíga ló mọ̀ wá ló mọ̀ ọbẹ̀ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ á sì ibẹ̀ náà. Mo ní ìyàwó rẹ̀ ló gbé mi débi ó ní ọmọ mi kọ́kọ́ mi ó.
wish you happy birthday o.